Bẹ́sí ń bá pé òbí kò ṣolúwo mi o. Awólọ́wọ̀, ìwọ ni mo jí rí lónìí rẹ̀ ń wá níbọn. Àwọ̀ ọwọ́ àwọ̀ ọmọ, láwọ̀ àwa, láwọ̀ àlàáfíà, láwọ̀ àwa. Ajagunmalè, Awólọ́wọ̀. Àwọ̀ mímọ́. Èyí ni ìtàn ìgbésí ayé èmi Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Orí kìíní. Ìkẹ́nnẹ́ níbi tí wọ́n ti bí mi, ìlú kékeré ni. Ẹ ò lè rí nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn máàpù Nàìjíríà. Ṣùgbọ́n bí a bá ń dárúkọ àwọn ìlú, òun ló wà ní ipò kẹrin nínú àwọn ìlú tó lérò tó pọ̀ jùlọ níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Rẹ́mọ. Ìgbéyàwó bàbá àti ìyá mi kò wáyé lásìkò tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe. Bí kò bá sì jẹ́ kádàrá pàápàá ni, díẹ̀ ló kù kí kinní ọ̀hún kúkú forí ṣọpọ́n. Ó kù ọ̀sẹ̀ díẹ̀ kí ìgbéyàwó yìí wáyé ní bàbá àti ìyá mi di ìsáǹsá nítorí àwọn olóòṣà àdúgbò wa tó ń bínú àti nítorí àwọn sọ́jà ajẹniníyà tíjọba òyìnbó sáré fi ránṣẹ́ sí Ìkẹ́nnẹ́ kí wọ́n lè dáàbò bo àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí àṣà, wọ́n ti fi ìyá mi fún bàbá mi. Bàbá mi ti san gbogbo owó orí ìyàwó ẹ̀ pátá nígbà yẹn àti títí di àsìkò yìí ní àwọn ilẹ̀ Ìjẹ̀bú, àṣà wọn ni láti jẹ́ kí àwọn ọmọ tó ti tó ilé ọkọ lọ máa ṣègbéyàwó wọn lásìkò kan náà. Àsìkò ọdún ńlá kan ni wọ́n máa ń fi ayẹyẹ ìgbéyàwó yìí sí. Nígbà ọdún náà, àṣà ni fáwọn ìyàwó ojú ọ̀nà yìí láti pàtẹ ijó ní gbogbo ojú pópó fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí wọn yóò máa wà nínú aṣọ aláràbarà tó máa ń gbé ẹwà wọn jáde, tí wọn yóò máa kọrin ìfẹ́, tí wọn yóò sì máa kí oríkì ara wọn pẹ̀lú ìlù tó dáa. Bó bá wá di ọjọ́ àṣekágbá, bí àwọn ìyàwó ojú ọ̀nà yìí bá ti gba ire lọ́dọ̀ àwọn òbí wọn, wọn yóò mú ọ̀nà ilé ọkọ pọ̀n pẹ̀lú àwọn ọ̀rẹ́ àtàwọn mọ̀lẹ́bí wọn pẹ̀lú ìlù àti orin aládùn lọ́kan òjọ̀kan. Nígbà tí bàbá tèmi náà ti parí gbogbo ètò tó yẹ kó ṣe, wọ́n dájọ́ ìgbéyàwó wọn, wọ́n dájọ́ ìgbéyàwó wọn sọ́nà. Lára ìpalẹ̀mọ́ fún ọjọ́ ńlá yìí, ìyá mi lọ sí Èkó pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Wọ́n ń lọ ra aṣọ tuntun fún ìgbéyàwó wọn. Ó kù bí oṣù mẹ́ta tó fẹ́ lọ sí Èkó yìí, àjálù kan ṣẹlẹ̀. Àwọn olóòṣà kan fi ìbínú kọlu àwọn kìrìsìtẹ́nì tí wọ́n lọ sódò Ìkẹ́nnẹ́ tí à ń pè ní Úrẹ̀ láti pẹja. Wọ́n sì pa ọmọkùnrin kan nínú àwọn kìrìsìtẹ́nì yìí ẹni tí kò ju ọmọ 20 ọdún ó lé díẹ̀ lọ. Ohun tó fa ikú oró yìí kò ju pé àwọn kìrìsìtẹ́nì yìí ti ń fín àwọn olóòṣà yìí níràn. Wọ́n ń fín wọn níràn pé nípa pípa àwọn ẹja tó wà nínú odò Úrẹ̀. Èyí sì lòdì gan sí òfin àwọn olóòṣà Ìkẹ́nnẹ́. Nígbà tí èmi pàápàá wà lọ́mọdé nílé ìwé, èèwọ̀ ni fún wa láti mú tàbí ká pa ẹja tó wà lódò yìí. Nǹkan òòṣà ni wọ́n ń pè wọ́n. Ìyẹn lẹ́nikẹ́ni kò ṣe gbọ́dọ̀ débẹ̀ súnmọ́ wọn. Àwọn olóòṣà yìí tiẹ̀ fi kún pé bí èèyàn bá mú ẹja lódò yìí, bó bá sè kò ní jiná, kò tiẹ̀ lè. Àbúrú yóò bá ẹni yòówù tó bá mú ẹja odò yìí tàbí tó bá pa wọ́n. Àwọn kìrìsìtẹ́nì tuntun tó wà nílùú kò gba eléyìí gbọ́, ṣùgbọ́n wọ́n kóra ró, wọn kò dẹ́jà o. Nígbà tí irú ààbò rẹpẹtẹ báyìí ti wá wà fún àwọn ẹja yìí, níṣe làwọn ẹja inú odò Úrẹ̀ yìí bẹ̀rẹ̀ sí tóbi, tí wọ́n ń pọ̀ sí, tí wọn yóò sì máa lọ sí ìsè pẹ̀lú àfojúdi. Bẹ́ẹ̀ bá wá wọ inú odò náà, níṣe ni wọn yóò sáré sí yín, tí wọn yóò sì máa fi ẹnu gán yín láṣọ
tàbí lẹ́sẹ̀ tí wọn yóò sì máa fi ohun yòówù tí ẹ bá mú dání tí wọn yóò máa fi ẹnu gbé bí wọ́n ṣe ń gbé ayé wọn nínú odò yìí láìsí ìkọlù tàbí ìfòyà nìyẹn. Ó wá ṣẹlẹ̀ pé ní 1905 alábẹ́rẹ́ àjẹsára kan láti Èkó tí wọ́n gbé wá sí Ìjẹ̀bú-Rẹ́mọ ṣe àbẹ̀wò sí Ìkẹ́nnẹ́ ló bá lọ sí odò Úrẹ̀. Ó lọ síbẹ̀ láti ṣanra. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún un nígbà tó rí bí ẹja ṣe pọ̀ tó nínú odò yìí àti bí wọ́n ṣe ń lọ sílọ̀sílọ̀ pẹ̀lú ìwà àfojúdi wọn. Odò Úrẹ̀ tí à ń sọ yìí odò kan tó mọ́ gaara ni. Ó mọ́ débi pé èèyàn yóò máa wo ìsàlẹ̀ odò náà pẹ̀lú gbogbo ohun tó wà nínú ẹ̀ kedere ni. Ọkùnrin alábẹ́rẹ́ àjẹsára láti Èkó yìí kò rí irú nǹkan báyìí rí níbi tí àwọn ẹja yóò ti máa sáré sí èèyàn fúnra wọn. Ó ní dandan kí òun béèrè bó ṣe jẹ́. Ó gbọ́ ìdí abájọ ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe rí lójú àwọn kìrìsìtẹ́nì ibẹ̀ bẹ́ẹ̀ náà ló rí lójú òun pàápàá pé irú rádaràda wo nìyẹn. Lòun bá pinnu pé òun á mú nínú àwọn ẹja yìí ní tòun. Kò sẹ́ni tí kò mọ̀ pé bẹ́ẹ̀ nìkan bá gbìyànjú láti mú àwọn ẹja yìí lójúmọmọ ìbínú àwọn olóòṣà yìí yóò rú sókè débi pé wọn yóò dá rúkèrúdò gidi sílẹ̀ ni. Ìyẹn ló ṣe fi gbogbo ohun tó fẹ́ ṣe yìí sí alẹ́. Àkọ́kọ́ tó lọ síbẹ̀ kò sí wàhálà kan, ọ̀pọ̀lọpọ̀ ẹja ló mú, oúnjẹ kan kò sì dùn tó irú èyí rí. Kò kúkú dìgbà tí èèyàn bá kọ́ ẹ̀kọ́ nípa ẹja pípa bẹ́ẹ̀ ni kò sì ní ìlàkàkà kankan nínú kéèyàn tó mú ẹja lódò Úrẹ̀. Kéèyàn kì ọwọ́ sódò kó fà wọ́n yọ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tí mo wà ní ọmọdé a máa ń yọ èyí tó bá wù wá nínú àwọn ẹja yìí jáde kúrò nínú omi. A ó wò ó títí tàbí ká bá a ṣeré tẹ́ wa lọ́rùn, a ó sì tún jù ú sínú odò padà tí a bá rí i pé ó bẹ̀rẹ̀ sí í jà watiwati. Ẹ̀kejì tí àwọn apẹja òjijì yìí tún gbìyànjú ẹ̀, ìyẹn lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n kọ́kọ́ lọ, ìrìn àjò ìpayín keke ló jẹ́ fáwọn aláfojúdi àṣà yìí nítorí ẹnìkan fayé sílẹ̀ nínú wọn. Àwọn olóòṣà Ìkẹ́nnẹ́ ti gbọ́ pé àwọn èèyàn yìí lọ sódò. Nígbà tí wọn kò sì mọ àsìkò tí wọn yóò tún lọ, wọ́n yọ àwọn ọdẹ 2 mẹ́ta pé kí wọ́n máa ṣọ́ ojú ọ̀nà tó lọ sí odò yìí ní gbogbo alaalẹ́. Kò pẹ́ tí pàkúté wọn fi ré nígbà táwọn apẹja yìí, ìyẹn alábẹ́rẹ́ àjẹsára katikíìsì olóyè Adélànà tó padà wá di àna tèmi àti Ṣónúbì tí wọ́n pa níjọ́ náà fi rìn kọjá lọ́dọ̀ àwọn ọdẹ. Àwọn ọdẹ yìí sì ránṣẹ́ sí àwọn ẹlẹgbẹ́ wọn tó kù. Nígbà tí àwọn apẹja náà ń padà bọ̀, àwọn ọdẹ yìí kọlù wọ́n. Kíá ni wọ́n sọ ẹja tí wọ́n ti mú sílẹ̀ tí wọ́n sá wọnú igbó lọ. Ṣùgbọ́n Ṣónúbì ṣubú ní tiẹ̀, níbẹ̀ ni wọ́n sì pa á sí. Àna mi fún rẹ̀ farapa o, ṣùgbọ́n ó ríbi sá lọ pẹ̀lú àwọn tó kù. Lọ́jọ́ kejì nígbà tí wọ́n ti gbọ́rọ̀ yìí, àwọn ọlọ́pàá ya wọ ìlú Ìkẹ́nnẹ́. Wọ́n mú ọkùnrin tó pààyàn yìí gan pẹ̀lú àwọn míì. Àwọn tí wọ́n mú yìí rojọ́ lọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n kó bá Balógun, ẹni tó jẹ́ olórí àwọn jagunjagun ìlú tó sì tún jẹ́ olórí àwọn ọdẹ gbogbo. Nítorí bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá ní kí Balógun kó pọn àwọn lára, ṣùgbọ́n Balógun ti fẹsẹ̀ fẹ́. Ní gbogbo ìgbà tí wọ́n fi wá ń wá Balógun yìí, níṣe ni wọ́n rọ́ gbogbo àwọn tí wọ́n mú dà sí tìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n l'Ékòó. Bẹ́ẹ̀ làkókò ń lọ, ó sì lé lóṣù 3 tí wọ́n fi wá Balógun kí wọ́n tó rí i mú. Nígbà tí wọ́n mú un, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, ṣùgbọ́n ó lóun ò ní tẹ̀lé àwọn ọlọ́pàá yìí àfi tí wọ́n bá gbé òun. Nígbà táwọn ọlọ́pàá ò sì ṣetán láti gbé e, lọ̀rọ̀ bá dì kalẹ̀. Lójú ẹsẹ̀ ìròyìn pé wọ́n ti mú Balógun ti dé ọ̀dọ̀ àwọn ọdẹ ni wọ́n bá sáré ṣa ara wọn jọ. Wọ́n ní kí àwọn ọlọ́pàá fi olórí àwọn sílẹ̀. Àwọn ọlọ́pàá kò gbà, ńlá àwọn ọmọ ọdẹ bá fi tipátipá já àgbà. Wọ́n sì gbé e lọ. Wọ́n gé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n dè mọ́ ọ lọ́wọ́ sọnù. Wọ́n sì tú aṣáájú wọn yìí sílẹ̀ kó máa lọ. Ìlọsíwájú àwa ọmọ Yorùbá, ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà o, ká tún
tún lè rówó náà iṣẹ́ pọ̀ lóde káyéyé o ká má má dínkù ó dọwọ́.